Ẹ kú dédé àsìkò gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, jẹ́ kí a gbàdúrà. Baba ayérayé, a ṣe yín lọ́ba fún àánú àti ojú rere tí a rí gbà. A dúpẹ́ tí a rí ọjọ́ ajé mìíràn nínú oṣù àṣepé. A gbé yín ga Ọlọ́run aláàánú nítorí ọrọ̀, owó, àṣeyọrí ajé yóò wà wá lé ní orúkọ Jésù. Ọ̀rọ̀ tí a gbọ́ lónìí yóò ṣe ayé àti ọkàn wa ní rere. Tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín lórúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ olùṣọ́ àgùntàn yín náà pa Adéjàre Adébóyè kọ. Ẹni ọjọ́ ajé, ọjọ́ karùndínlógún oṣù keje. Àkòrí tí a ó gbé yẹ̀wò sọ wípé òfin òdodo, òfin òdodo. Àkọ́sórí wa la mú nínú ìwé òwe orí kọkànlélógún ẹsẹ̀ kọkànlélógún. Òwe orí kọkànlélógún ẹsẹ̀ kọkànlélógún. Ẹni tí ó bá tẹ̀lé òdodo àti àánú, a rí ìyè, òdodo àti ọlá. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Dìtàlórómì orí ìkejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkíní dé ìkarùndógún. Ìwé Dìtàlórómì orí ìkejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkíní dé ìkarùndógún. Yóò sì ṣe bí ìwọ bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ láti máa kíyèsi àti ṣe àṣẹ rẹ̀ gbogbo tí mo pa fún ọ ní òní. Ìjọ Olúwa Ọlọ́run rẹ yóò gbé ọ ga ju gbogbo orílẹ̀-èdè ayé lọ. Gbogbo ìbùkún wọ̀nyí yóò sì ṣẹ sórí rẹ, yóò sì bá ọ bí ìwọ bá fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ. Ìbùkún ni fún ọ ní ìlú, ìbùkún ni fún ọ ní oko, ìbùkún ni fún ọmọ inú rẹ àti èso ilẹ̀ rẹ àti irú ohun ọ̀sìn rẹ àti ìbísí màlúù rẹ àti ọmọ àgùntàn rẹ. Ìbùkún ni fún agbọ̀n rẹ àti fún ọpọ́n ipò àkàrà rẹ. Ìbùkún ni fún ọ nígbà tí ìwọ bá wọlé, ìbùkún ni fún ọ nígbà tí ìwọ bá jáde. Olúwa yóò mú àwọn ọ̀tá rẹ tí ó dìde sí ọ di ẹni ìkọlù níwájú rẹ. Wọn ó jáde sí ọ ní ọ̀nà kan, wọn ó sì sá níwájú rẹ ní ọ̀nà méje. Olúwa yóò pàṣẹ ìbùkún sórí rẹ nínú àká rẹ àti nínú ohun gbogbo tí ìwọ bá fi ọwọ́ rẹ lé. Òun ó sì bù sí fún ọ ní ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ. Olúwa yóò fi ìdí rẹ kalẹ̀ ní ènìyàn mímọ́ fún ara rẹ̀ bí ó ti búra fún ọ. Bí ìwọ bá pa àṣẹ Ọlọ́run rẹ mọ́ tí ìwọ sì ń rìn ní ọ̀nà rẹ̀, gbogbo ènìyàn ayé yóò sì rí i pé orúkọ Olúwa ni a fi ń pè ọ́. Wọn ó sì máa bẹ̀rù rẹ. Olúwa yóò sì sọ ọ́ di púpọ̀ fún rere nínú ọmọ inú rẹ àti nínú irú ohun ọ̀sìn rẹ àti nínú èso ilẹ̀ rẹ ní ilẹ̀ tí Olúwa ti búra fún àwọn baba rẹ láti fún ọ. Olúwa yóò sì fi ìṣúra rere sílẹ̀ fún ọ, ọ̀run láti rọ̀jò sí ilẹ̀ rẹ ní àkókò rẹ̀ àti láti bù sí iṣẹ́ ọwọ́ rẹ gbogbo. Ìwọ yóò sì máa wín orílẹ̀-èdè púpọ̀, ìwọ kì yóò sì tọrọ. Olúwa yóò sì fi ọ́ ṣe orí, kì yóò sì ṣe ìrù. Ìwọ yóò sì máa lékè sá, ìwọ kì yóò sì jẹ́ ẹni ẹ̀yìn. Bí o bá fetí sí àṣẹ Olúwa Ọlọ́run rẹ tí ó pa fún ọ ní òní láti máa kíyèsi àti láti máa ṣe wọ́n, ìwọ kò sì gbọdọ̀ yà kúrò nínú gbogbo ọ̀rọ̀ tí mo pa láṣẹ fún ọ yìí ní òní sí ọ̀tún tàbí sí òsì láti tọ ọlọ́run mìíràn lẹ́yìn láti máa sìn wọ́n. Yóò sì ṣe bí ìwọ kò bá fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ láti máa kíyèsi àti ṣe gbogbo àṣẹ rẹ̀ àti ìlànà rẹ̀ tí ó fi lélẹ̀ fún ọ lónìí. Ǹjẹ́ gbogbo ègún wọ̀nyí yóò sì ṣẹ sí ọ lórí, yóò sì bá ọ. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ajé. Òfin òdodo jẹ́ òfin kan tí ọ̀pọ̀ ènìyàn máa ń mọ̀ ṣùgbọ́n wọn kì í sábà mú lò. Kò rújú o, gbọ́ràn sí Ọlọ́run, ìwọ yóò sì ṣe rere. Ìwé Dìtàlórómì orí ìkejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkíní. Jésù sọ báyìí nínú ìwé Mátíù orí ìkẹfà ẹsẹ̀ ìkẹtàléníọgbọ̀n. Ṣùgbọ́n ẹ tètè máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀. Gbogbo nǹkan wọ̀nyí ni a ó fi kún fún yín. Tí o bá wá òdodo Ọlọ́run tí o sì wá láti ṣe àwọn nǹkan tí ó tọ́ ní ojú rẹ̀ láìsí àní-àní, àwọn nǹkan ti ara tí àwọn yòókù bẹ̀rẹ̀ sí ní lépa ni yóò bá ọ. Èyí jẹ́ òfin tí kò ṣe é yí padà. Nígbà tí bàbá mi nínú Olúwa pa Josiah Akíndayọ̀mí wà láyé, wọ́n máa ń sọ pé ohun tí bàbá rẹ̀ bá ní ni yóò fi ṣe ìtọ́jú rẹ̀ o. Ìwé Róòmù orí ìkẹrìndínlógún ẹsẹ̀ kẹfà sọ pé ẹnikẹ́ni tí ènìyàn bá fi ara rẹ̀ jì fún láti máa gbọ́ tirẹ̀ ní olúwa ẹni náà. Èyí túmọ̀ sí pé tí ẹnikẹ́ni bá ń gbọ́ ti èṣù tí ó sì ń dẹ́ṣẹ̀, èṣù yóò máa tọ́jú ẹni náà pẹ̀lú ohun tí ó ní. Bákan náà, tí ẹnikẹ́ni bá ń gbọ́ ti Ọlọ́run tí ó sì ń ṣe òdodo, Ọlọ́run yóò fi ohun tí ó ní tọ́jú ẹni náà. Èṣù kò ní ohun mìíràn láti fi tọ́jú ènìyàn ju kí ó jí, kí ó pa àti kí ó parun. Ìwé Jòhánù orí ìkẹwàá ẹsẹ̀ ìkẹwàá. Tí ẹnikẹ́ni bá gbọ́ràn sí Kristi tí ó sì ń gbé ìgbé ayé òdodo. Ìwé Jòhánù orí ìkẹwàá ẹsẹ̀ ìkẹwàá
kan náà sọ pé ohun tó ní láti fún yan ní iyè púpọ̀ púpọ̀. Olùfẹ́, kò sí èrè rárá nínú ẹ̀ṣẹ̀. Àwọn nǹkan tó dẹ́ṣẹ̀ tó dàbí ẹ̀ṣẹ̀ àti àwọn ohun ẹ̀tàn èṣù. Nígbà tí ọdẹ bá ń gbìyànjú láti mú ẹranko kan nínú igbó, yóò fi oúnjẹ tí ẹranko náà fẹ́ràn sí inú pàkúté. Nígbà tí ẹranko náà bá gbìyànjú láti mú oúnjẹ náà, pàkúté yóò sì di ẹranko náà mú. Ṣọ́ra fún oúnjẹ irú èyí tí ìwọ ń jẹ. Tí o bá ní báyìí, yí ọ̀rọ̀ Ọlọ́run po láti rí oúnjẹ náà. Pàkúté lásán ni ó fi fún èṣù láti pa ọkàn rẹ run o. Ohunkóhun tí àwọn ọdẹ tí wọ́n ń lò láti bọ́ ẹran ìjẹ wọn kò tó nǹkan o lẹ́gbẹ̀ẹ́ ohun tí wọn yóò gbà lọ́wọ́ ẹran ìjẹ náà. Ohun tí àwọn ọlọ́dẹ ń lò láti mú ẹran ìjẹ kò tó nǹkan lẹ́gbẹ̀ẹ́ ohun tí wọn ò gbà ní ọwọ́ ẹran ìjẹ náà. Èṣù kò ní fún ọ ní ohunkóhun láíláí láì gbà ju ohun tí ó fún ọ lọ́wọ́ rẹ lọ. Pa òfin òdodo mọ́ o, ìwọ yóò sì jẹ ìgbádùn àwọn ìbùkún ti Ọlọ́run. Kókó ọ̀rọ̀: òdodo ni yóò gbé ọ lékè o. Nígbà tí àìṣòdodo yóò rẹ̀ ọ́ sílẹ̀, yan èyí tí ó dára. Ẹja sọ pé bàbá mi, bàbá mi, Olúwa mo yan òdodo. Olúwa jẹ́ kí òdodo kí ó gbé mi lékè. Ọlọ́run ṣàánú fún mi. Ìwọ ni mo ṣetán láti máa tẹ̀lé. Olúwa má jẹ́ kí ẹ̀tàn èṣù kó mú mi o. Má sì ṣe jẹ́ kí n padà lẹ́yìn rẹ. Olúwa yóò ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayápé ní orúkọ mi. Ẹ máa bá mi share, ẹ máa comment, kẹ́dẹ̀ máa like, kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Olúwa kó bùkún fún wa. Ìpàdé wa bí oyin. Ó dàbọ̀.